Jésù, agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run ìyanu, a dúpẹ́ lọ́wọ́ rẹ, aṣọ ọlọ́ba fún àánú àtọrẹ ọ̀fẹ́ fún wa lónìí. Bàbá, gba ọpẹ́ wa. Ọlọ́run, à ń lọ níwájú rẹ inú ọ̀rọ̀ rẹ. Ọlọ́run, darapọ̀ mọ́ wa o. Gbogbo ẹ̀ṣẹ̀ arúgbó ọjọ́ dáríjì. Olúwa kan tí ó gbọ́ ọ̀rọ̀ ẹjọ́ nítumọ̀. Ọlọ́run mí sí wa. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Mo fẹ́ kà nínú ìwé Genesis orí 50 ẹsẹ̀ 15. Ó ní nígbà tí àwọn arákùnrin Jósẹ́fù rí pé bàbá wọn kú tán, wọ́n wí pé bóyá Jósẹ́fù yóò kórìíra wa, yóò sì gbẹ̀san gbogbo ibi tí àwa ti ṣe sí i lára. Hallelujah. Wọ́n ní bóyá Jósẹ́fù yóò kórìíra, ẹgbẹ́ ibi tí a kà yẹn, bóyá yóò sì gbẹ̀san ibi tí àwa ti ṣe fún. Hallelujah. Kí ni àkórí tá a fi bá sọ náà ni wípé ti Olúwa ni ìgbẹ̀san. Nígbà tí Ọlọ́run bá gbé wa dé ipò tán, tí Ọlọ́run jà fún wa, tó sọ wá di ẹni ńlá nínú gbogbo ìlàkọjá wa láyé, tí Ọlọ́run wá tún dìídì nínú àánú rẹ̀ tó tún mú wa dé ipò rere táwọn èèyàn fẹ́ ká dé, tí a débẹ̀ tán, tá a wá di alágbára, bóyá a di olówó, bóyá a di aláṣẹ ní àwùjọ, tiwa kọ́ ni ìgbẹ̀san. Wípé nítorí pé agbára ti wà lọ́wọ́ mi, àṣẹ ti wà lọ́wọ́ mi, màá gbẹ̀san lára àwọn tí ó ti ṣẹ̀ mí sẹ́yìn. Irú nǹkan báyìí ò dáa. Tá a bá ṣe bẹ́ẹ̀, a ti gba iṣẹ́ Ọlọ́run ṣe. Ohun tó yẹ kí Ọlọ́run ṣe on our behalf àti ṣe gbà ṣe. Torí pé Ọlọ́run náà ló ṣàánú fún wa, tó dáàbò bò wá, tí ò gbà kí àwọn ọ̀tá kí ìmọ̀ wọn kó jọ lórí wa, tó tún wá wù nínú àánú rẹ̀ tó tún mú wa dépò. Ó yẹ kí àwa náà rò wípé ó ní ìdí tí Ọlọ́run fi mú wa dé ipò. Ó ní ìdí. Ó gbọ́ Jósẹ́fù gan wípé nígbà tí gbogbo nǹkan wọ̀nyí, ó wí ní ẹsẹ̀ 19, ìwé Genesis 4:50. Ó wí ní ẹsẹ̀ 19 pé Jósẹ́fù wí fún wọn pé ẹ má bẹ̀rù. Ó wí fún àwọn èèyàn rẹ̀ pé ẹ má bẹ̀rù. Nígbà tá a bá ti dé ipò aláṣẹ tán, àwọn èèyàn ó máa bẹ̀rù láti súnmọ́ wa. A ti di ọlọ́lá tán, àwọn èèyàn ó máa bẹ̀rù láti súnmọ́ wa. Torí wọ́n mọ̀ wípé bóyá nǹkan ti ṣe sí wa sẹ́yìn, bóyá gbẹ̀san lára wọn, àbí bóyá fìyà jẹ àwọn, àbí bóyá máa lo ipò agbára yẹn, a máa ṣèlú, a máa lò ó gàràgàrà. Ṣùgbọ́n Jósẹ́fù wí pé ẹ má bẹ̀rù. Ó fi àwọn ènìyàn rẹ̀ lọ́kàn balẹ̀. Ipò tí o dé lónìí, tí mo dé lónìí, ó ní ìdí tọ́lọ́run fi mú ọ débẹ̀. Ọlọ́run ní ohun kan fi ọ ṣe ni ló sì mú ọ débẹ̀. Láì nídìí, Ọlọ́run ò ní mú ọ débẹ̀. Nítorí náà a gbọ́dọ̀ lo ipò tá a wà dáadáa bó tó àti bó ti yẹ. A kò gbọ́dọ̀ sílò. O gbọ́dọ̀ jẹ́ kó máa yí àwọn èèyàn tó wà ní ẹ̀yìn rẹ pé àbẹ̀tẹ̀ ń wọ̀ ọ́ lókè wípé ká má bẹ̀rù, pé òwò wà ní ìhà tiwọn ni. Ó ní èmi á wà ní ipò Ọlọ́run bí. Jósẹ́fù wá dáhùn fún wọn lópin, èmi ò sí ní ipò Ọlọ́run. Kó yẹ kó mọ̀ pé wọ́n kò sí ní ipò Ọlọ́run o, láti bá Ọlọ́run jà, láti gba ẹ̀san lọ́wọ́ lára àwọn ènìyàn, láti ṣe ohun tó yẹ kí Ọlọ́run ṣe dípò rẹ̀. Tí Olúwa ní ẹ̀san, kì í ṣe tirẹ̀. Ẹ má bẹ̀rù. Ọlọ́run ló ní ẹ̀san. Ó wí fún àwọn èèyàn, èmi kò sí ní ipò Ọlọ́run. Débi wípé kínní, Jósẹ́fù wá dáhùn pé ó ní ṣùgbọ́n bí ó ṣe ti yín, bí ó bá ṣe ti yín ni, ibi ni ẹ̀yin rò sí mi. Lótìtọ́, wọ́n lè ti robi sí ọ, àwọn èèyàn lè ti hùwà ìdá sí ọ sẹ́yìn, ṣùgbọ́n nígbà tí Ọlọ́run bá jà fún ọ tán, torí pé Ọlọ́run máa jà fún ẹ, má wulẹ̀ rò ó ń tẹ́ ti ṣe sí ọ, gbàgbé ẹ̀, mọ̀ pé tí Ọlọ́run ní ẹ̀san. Kálukú wọn ní ó kéré tí wọ́n ṣe, èmi ní ó kéré tí wọ́n ṣe, wọ́n ní ó kéré ẹ̀. Ó ní ibi ni ẹ̀yin rò sí mi, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ sí ire, kó lè bá ń bọ́ Ọlọ́run mọ̀ sí ire fún ọ ló ti mú ọ débẹ̀. Ó ní láti mú un ṣe bí ó ti rí lónìí, láti gba ọ̀pọ̀lọpọ̀ ènìyàn là. Ipò tó wà tọ́lọ́run mú ọ dé, a mú ọ débẹ̀ láti gba ọ̀pọ̀lọpọ̀ ènìyàn là ní. Kì í ṣe pé láti tún jẹ́ apànìyàn, kì í ṣe pé láti ti máa fìyà jẹ wọ́n, ṣùgbọ́n láti gba ọ̀pọ̀lọpọ̀ ènìyàn là. Ọlọ́run ràn ọ́ lọ́wọ́. Kíyèsí ọ̀nà rẹ lónìí. Yípadà. Bóyá ìwọ ti ń lo ipò agbára tó o ní, o ti ń sì í lò. Bóyá o jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, má gbé àwọn èèyàn ré. Bóyá o jẹ́ aláṣẹ, má lo agbára àtàṣẹ tó o ní láti fìyà jẹ àwọn ènìyàn. Gbogbo ohun tó wù kó o dà lónìí, Ọlọ́run ló mú ọ débẹ̀ o. Ohun tó wù káwọn èèyàn ti ṣe sí ọ sẹ́yìn, ó ní ìmọ̀ sí Ọlọ́run. A dára fún wa lórúkọ Jésù. Àdúrà wa gbà o. Ẹ bá mi share ọ̀rọ̀ yìí lórúkọ Jésù, á sì rí àánú gbà. Share rẹ̀ fún àwọn èèyàn kẹ́dẹ̀, like, subscribe. Orúkọ Jésù. Ọlọ́run gba ọpẹ́ wa. Fún mi tẹ̀ràn Ọlọ́run gba ẹ̀yìn wa o. Gbogbo ẹ̀ṣẹ̀ Ọlọ́run dáríjì. Ọ̀rọ̀ yìí yóò ní ìtumọ̀. Jésù Olúwa wa. Àmín.